Emi wa ro lo ni o dariji omo lakeji re
ni emi idaridi e gbo ko ti Matthew ori kefa ese ikerinla Matthew chapter 8 verse 14 ni tori bi e ba fi ese arakunrin yiji tori be yin ba fi ese arakunrin yiji baba yin ti be ni orun yo ni baba yin ti be ni orun yo fi ese yiji yin are you listening to me bo ba dari ji arakunrin atarabirin baba e ti be ni orun o lo yin dari ji o ki lo se ese won lo se o ko ri emi oni won be titi o fe gbo o be o fe gbo bo tin jade lo lo ro yin awon ti won ti se yin yala ni bi ise lenu owo re ni bi enu eko re sugbon lo be o gbo gbo loni ni emi idariji uru olorun lodumare oba na lo do dariji o e ba mi ko kolose ori keta ese keta la kolose ori keta ese keta la e ma farada fun ara yin e ma farada fun ara yin e si ma dariji ara yin bi eni kele ba ni esun bi e to gbo ba bi eni kele ba ni esun si eni keji bi kristi ti dariji yin gege be ni ke yin ki o ma se pelu be ni ke yin ko ma se pelu e ba mi wo luke ori kefa luke chapter 6 verse 37 luke 6:37 e ma se dani ni ejo aha e ma se dani ni ejo yes a ki yo si dani ni ejo e ma se dani ni ebi a ki yo si dani ni ebi e dariji o to e dariji lo ro yin o ti n jade lo dariji omo na keji re eni emi dariji olorun olodumare oba olufi ese jini lo fi ese jio e jio oluwa yo dariji o àánú ọlọ́run yóò máa bọ ọgbẹ́ ẹ jẹ́ kí á gbàdúrà bàbá wa àti ọlọ́run wa dùbà yín agbẹ́yìn ga yìí lóko torí bá a ti gbọ́ lóòrọ̀ yìí ṣé bàbá a dáríji ara wa ṣé owó ọlọ́run olódùmarè ẹ̀mí ìdáríji gbogbo ẹgbẹ́ wọ̀ wá jésù gbogbo ẹgbẹ́ wọ̀ wá jésù ó sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ jésù gbogbo ohun tó ti dààmú gbogbo ohun tó ti bàjẹ́ gbogbo ohun tọ́ta ti bàjẹ́ nínú ayé rẹ̀ olùwàtúnṣe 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 ìrọ̀rùn báyé ẹ wo ohun tí ayé gbélé ọ lọ́wọ́ lórúkílẹ̀ tó mọ́ lónìí àìsàn tí ayé gbélé ọ lọ́wọ́ yẹn ní agbára jésù bó pa ní àṣẹ gbàlàáfíà òní rádó orí ẹ̀ òní burú ayé òní táìlọ́fà ìyá òní jẹ́ oṣù òní tá ẹ̀ òní búrò kèrè bánújà òní fojú sọ̀kan òní faragbàgbẹ́ wà á fẹ́ ìtìwá jẹ mọ́mọ́ òní wà á fẹ́ ìtìwá jẹ mọ́mọ́ ògo rẹ̀ á buyọ òní rogo asidẹ́tì lónìí a máa lọ láyọ̀ wà á bọ̀ láyọ̀ agbára jésù wà á ríṣe lónìí ọkọ̀ ẹ̀ balẹ̀ mo pe ibi tó fẹ́ rìn ìrìn àjò tó fẹ́ rìn àwọn ibi tó fẹ́ dé lónìí ní àwọn ọ́fíìsì tó fẹ́ rí àánú gbà tó fẹ́ lọ gbá wọn olùwàbà ìṣeun olùwàtẹlẹbẹdẹọ ọmọlé ẹkọ lágbára jésù òní kàbíàkà sí òní kàbíàkà yàwé àwọn ẹni bíi àìmọ̀ nídà ẹlórírù ọ̀tá òní báyìí lọ́pọ̀lọ́ jẹ́ wàásùrìrì ọ̀nà àlàfọ́ lágbára jésù kìsọ olùwàṣẹ́nìjì àlọ́yẹ ó ti dígí àràbà nídìílé bàbá rẹ ó dígí àràbà nídìílé ìyá rẹ lágbára jésù ọwọ́ rẹ àtẹnu ọwọ́ rẹ àtẹnu ọwọ́ rẹ àtẹnu ó ní ṣìnrìn ó ní ṣẹṣẹ gbé ó ní ṣẹṣẹ gbé lọ́làlúyọ́ àìsàn ayé rẹ jáde bọ́láìsàn yẹn jáde wo àìsàn ọkọ̀ tó ń bá ọkọ̀ rẹ jà ó lè rìn láti bí síbí àìsàn ọkọ̀ yẹn jáde olùwàwọ̀ ọ̀sọ̀ olùwàmọ́lálàfíà ó gbèsè tó jẹ yẹn olùwàbẹ̀ wà yẹn wàásọ̀ gbèsè yẹn oníwàásọ̀ gbèsè oníbẹ́kùsì ìyàdùn ayọ̀àkùn lábẹ́ àánú àbò ìpamọ́ ìkẹ́ ìgẹ̀ torí ọ̀fẹ́ ọlọ́run olódùmarè mú fúnra tó kẹ́ sínú òrọ̀ yìí olùwàkùsì kan kò pa ọ́ olùwàkùsì tẹ́ pẹ́lẹ́ sọ́dọ̀ kó ṣàmì olùwàkùmá o ní gbàkú oníkúkú o ní ọjọ́ ọlọ́jọ́ lọ o rẹ ò ní wọ̀ láàbọ̀ lọ ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣẹ ṣe o sì ní bí ayé láti wákàtí lọ àti títí láéláé àmì lórúkọ jésù fáyà. Adúgbò ni ọmọ ọlọ́run fún àkọ́tún ìmísí àkọ́tún ìbùkún tí a rí gbà látọwọ́ ọlọ́run nínú ìpè bàbá wa ẹni àmì ìró ọlọ́run bàbá wa ògúnṣẹ̀yẹ.
Et tout le monde a dit, on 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 a dit